Èkó àkọ́kọ́ leléyìí, sinimá ní Èkó àkọ́kọ́. Nínú sinimá yìí àwọn àgbààgbà òṣèré ló kópa níbẹ̀, àwọn bíi Ibrahim Chatta, Tósìn Ọláníyan, Rónkẹ́ Odùsànyà, Fatai Akíbọ́lá. Ǹjẹ́ tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ìkànnì YouTube yìí, ẹ má gbàgbé ẹ bá wa tẹ subscription button àti notification bell sódà gbogbo ìgbà tá a bá ti mú àwọn review sinimá bí eléyìí wá, àjọ máa láǹfààní láti jẹ̀gbádùn ara wa. Bí mo ṣe sọ ṣáájú, Èkó àkọ́kọ́ ni sinimá yìí. Nínú sinimá yìí la ti rí arákùnrin kan tó ti abúlé wọn wá o. Ó gbéra láti abúlé, ó fẹ́ wá bá ẹ̀gbọ́n ẹ̀ ní ìlú Èkó. Ṣùgbọ́n wọ́n ní bá a ti ń ṣe lábúlé, bẹ́ẹ̀ kọ́ la máa ń ṣe nígboro. Arákùnrin náà ṣe bẹ́ẹ̀ tán fèkó hàn o. Wọ́n gbogbo last card tó kó dání, àtowó mọ́tò, àtowó tí ó tiẹ̀ fi pè gan, wọ́n gba gbogbo ẹ̀ pátá, wọ́n gbà á lọ́wọ́ ẹ̀. Ọlọ́kadà gba dánwò. Ǹjẹ́ arákùnrin yìí gan tiẹ̀ máa rọ́nà àbáyọ? Ó bùṣe gàdà, ó bùṣe gèdè o. Níbi tó ti ń wọ̀ káàkiri, tó ti ń wá ibi tó lè forí lé, ibẹ̀ ni Ibrahim Chatta ló ti pàdé ẹ̀. Wọ́n pàdé arákùnrin yìí, connecting, wọ́n bá connect ẹ̀. Láti ibẹ̀ lọ, ó wá di ògbóǹtarìgì sáàrin ìgboro. Wọ́n ti fayé hàn òun náà ti dáyé mọ̀. Ó wá ti gbé ayé mọ́ra, ó wá wọnú ayé ní ràbájì gan. Lẹ́yìn bá ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ìkànnì YouTube yìí, ẹ má gbàgbé bá wa tẹ subscription button àti notification bell káwa lè máa ṣe kíni, ká lè jọ máa gbádùn ara wa, ká lè jọ máa fi ọ̀rọ̀ ṣe kíni jomi tó ọ̀rọ̀. Sinimá yìí gbẹnu tán o, torí pé àwọn àgbààgbà òṣèré ló kópa níbẹ̀. Pẹ̀lú èyí tá a wá rí yìí, First Lagos, Èkó àkọ́kọ́, báwo ló ṣe máa lọ fún arákùnrin yìí gangan? Ìgbésẹ̀ tó gbé yìí, ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ rí nǹkan sí i? Àbí arákùnrin yìí kàn fẹ́ fi ṣe kíni? Ó fẹ́ fi àsìkò rẹ̀ ṣòfò ní ìlú Èkó ni. Ẹ mọ̀ wípé bá a ti ń ṣe ní abúlé, ó yàtọ̀ sí bá a ti ń ṣe nígboro. Sinimá yìí, ẹ sáré tara ṣàṣà ẹ lọ wò ó lórí ìkànnì YouTube, ìbẹ̀lẹ̀ ti máa rí. Ẹ lè wò ó direct tàbí kẹ́ tẹ̀lé ṣàjẹmẹ́ gẹ́gẹ́ bí àwọn onífàṣẹ ṣe máa ń sọ. Ẹ má wá gbàgbé, ẹ bá wa gbọ́wọ́lé kó dún pìrà, ẹ bá wa tẹ̀ ẹ́ kó dún gan-an, ká wá máa rọ́wọ́ yín ní comment section, ká lè jọ máa gbádùn ara wa. Sinimá eléyìí ní Èkó àkọ́kọ́, First Lagos náà ni sinimá tí a mú wá sí ojú wòran yín.